bàbá mi ti ń sọjọ́ ìbí lò ní mo ṣe wá. Happy birthday to you. Olówó orí fọ́rẹ́sì sọjọ́ ìbí rẹ̀ lò ní mo wá kí. Happy birthday to you. Long life and prosperity. Ọdún ayọ̀ lẹ́mọ̀ọ́sẹ̀ nísọdún ìbànújẹ́ lágbára Ọlọ́run mi ọba mi Èdùmàrè. Ọlọ́run ọba mi òkúkú pa yín lẹ́kún. Ìláyé aláwòrán bí òní jẹ́ ẹ̀kọ́ jukú lágbára Ọlọ́run mi ọba mi Èdùmàrè. Happy birthday to you. Ẹ̀yin tẹ́ sọdún èyí lẹ̀ ṣe tẹ̀ mí sí nínú owó, nínú ọlá, nínú àlàáfíà ikú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ lágbára Ọlọ́run mi ọba mi Èdùmàrè. Olówó orí Florence mo gbọ́ tèmi, bàbá Bridget mo gbọ́ tèmi, bàbá Roland tí ń sọjọ́ ìbí rẹ̀ lò ní mo wá kí. Happy birthday to you. Kórí jẹ́ ẹ̀pẹ́ láyé, kórí jọjọ dún owó, kórí jọjọ dún ọlá, kórí jọjọ dún àlàáfíà ikú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Mẹ́bọ́dọ̀dún ní ìsámúrúwé o. Ọdọọdún lẹ́wà wà, ọdọọdún lẹ́mọ̀ ọbẹ̀ lágbára Ọlọ́run mi ọba mi Èdùmàrè. Ẹ mọ̀ ọbẹ̀ ni ọbẹ̀ ní bẹ̀sù. Àtàlẹ́sẹ̀ àsì ibẹ̀ náà. Ẹni bá dẹ̀ mọ̀ ọbẹ̀ òkúnlẹ̀ ní débá. Mọ̀ gbóhùn ẹnu mi. Happy birthday to you. Aláyọ̀ ní rí yín mú lágbára Ọlọ́run mi ọba mi Èdùmàrè. Wọ́n mọ̀ nífẹ̀ẹ́ gbà fún yín lóúnjẹ lágbára Ọlọ́run mi Èdùmàrè. Ẹ̀yin tẹ́ wọ́n sọdún èyí lẹ̀ ṣe tẹ̀ mí sẹ́yìn pẹ̀lú àwọn ọmọ yín àtàláfíà ara lágbára Ọlọ́run mi ọba mi Èdùmàrè. Olówó orí Florence mo wá kí. Olówó orí Florence mo wá kí. Bàbá Roland, bàbá Olúwaṣeun, bàbá Abíọ́dún tí ń sọjọ́ ìbí rẹ̀ lò ní mo wá kí. Mọ̀ gbóhùn ẹnu mi. Aláṣàkẹ́ ní pọ́rí rẹ̀ bẹ́ẹ̀ ni wọn ò pé ó kúkú, bẹ́ẹ̀ ni wọn ò pé ó farun, mi ò pé fà. Àmọ́ mo pè fà ikú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ gangan ni. Òní tí sọjọ́ ìbí rẹ̀ ò ní dọjọ́ ẹ̀kú fún ọ. Lágbára Ọlọ́run mi ọba mi Èdùmàrè. Ẹ pẹ́ láyé, ẹ pẹ́ bí àwọn àgbàkà tí wọ́n pẹ́ láyé tí wọ́n fọ̀pọ̀ orí gbẹ́njọ́ sí. Ẹ wà á gbọ́ ẹ̀ ní dàgbàyà, ẹ̀ ní sí. Lágbára Ọlọ́run mi ọba mi Èdùmàrè. Igbá lè rẹ̀ èlé ni, àwo lè rẹ̀ èlé ni. Lágbára Ọlọ́run mi ọba mi Èdùmàrè. Iṣẹ́ rẹ̀ wá ní ti sí oníṣẹ́, ọ̀nà rẹ̀ ò ní dandan náà. Lágbára Ọlọ́run, ọmọ àrídùnnú rẹ̀ wá nípa ọlẹ́kún. Lágbára Ọlọ́run mi, àwọn ọmọ àrídùnnú tó bí àwọn ọmọ alálùbáríkà, àwọn ọmọ aláyọ̀ náà pè mí lórí aago. Wọ́n ní Aláṣàkẹ́ ò, dákun wọ́n bá mi kí bàbá mi. Òní ní sọ́jọ́ ìbí rẹ̀ gangan ni, abiyamọ lọ́jọ́ ògúnlé, abiyamọ lọ́jọ́ mùkúlùmù kẹ̀kẹ́. Ó ní òrìṣà bí bàbá mi ò sí o. Wọ́n ní òrìṣà bí bàbá mi ò sí. Níjọ́ rírí jẹ, mẹ́bí bàbá mi ni. Níjọ́ rírí mu, bàbá mi ni. Níjọ́ rí jẹ o, bàbá mi ni. Wọ́n á ní kí ọ pé ìwọ tó sọdún èyí ló ṣe tẹ̀ mí sí. Wọ́n ní kí ọ bí ológun ẹ̀rú. Wọ́n ní kí ọ bí ọlọ́gbọ̀n wọ̀ fà o, bàbá Bridget. Wọ́n ní kí ọ, wọ́n ní iṣẹ́ pẹ̀lẹ́pẹ́ ìwọ tó sọdún èyí ló ṣe tẹ̀ mí sí. Ọmọ níwọ̀ sí lágbára Ọlọ́run mi. Ọmọ nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ́. Nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ́. Olówó orí Florence. Nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ́ lágbára Ọlọ́run mi ọba mi Èdùmàrè. Iṣẹ́ yìí ò wá ní jíṣẹ́ oníṣẹ́. Mọ̀ ní mọ̀ọ́sì láyé yìí lágbára Ọlọ́run mi ọba mi Èdùmàrè. Nínú ìjà wẹ́rẹ́wẹ́rẹ́, nínú ìjà wàràwàrà lágbára Ọlọ́run mi ọba mi Èdùmàrè. Ẹni bá ní bòun ti ń ṣe fẹ́ jẹ́ mọ̀ gbọ́ lákìrí bòbè lójú àwẹ́ ẹ̀làlẹ̀kẹ́ lókun àtọrùbọ̀ yóò balẹ̀ nínú abalábá fi ń jarí owó lágbára Ọlọ́run mi ọba mi Èdùmàrè. Ayé ò ní rí yín mú, ọdún ò ní yí di lágbára Ọlọ́run mi ọba mi Èdùmàrè. lẹ́sìn aláṣẹ Ọlọ́run mi ní mọ̀ọ́sì ní mọ̀ọ́yà ní tí ní tẹ́ lágbára Ọlọ́run mi Èdùmàrè. táwọn wá ní táyé ìwì kí yín létí mọ̀ wí fún ọ pé Àṣàkẹ́ ṣàǹtà ni èmi mi lọ́mọ ẹ̀sọ́ kò yóò máa gbọ́n irun yán bí lọ́dún ní mi ọmọ ẹ̀gbẹ́rì kúkú ogun. Mo rí i pé happy birthday to you, long life and prosperity. Ọdún ayọ̀ ni ìwòye amọ́dún àjọṣe mi sí nínú owó, nínú ọlá, nínú àlàáfíà ikú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ gangan ni. Happy birthday to you, long life and prosperity. Ẹ mọ̀ wá mọ̀ wípé Ọlọ́run mọ̀ ṣe ń wò, Ọlọ́run mọ̀ ṣe ń wò. Àbóyè o, Ọlọ́run mọ̀ ṣe ń wò. Ọlọ́run mọ̀ ṣe ń wò, Ọlọ́run mọ̀ ṣe ń wò. Àbóyè o, Ọlọ́run mọ̀ ṣe ń wò. Ọlọ́run mọ̀ dáyọ̀, Ọlọ́run mọ̀ dáyọ̀ o. Àbóyè o, Ọlọ́run mọ̀ dáyọ̀. Ọlọ́run mọ̀ dáyọ̀.
ó wo Ẹlẹ́dùmarè ó dọ̀ sí ní ayé ó ní òun máa bẹ bí bẹ̀bẹ̀ sí bẹ ọba tó wá dọ̀ sílẹ̀ ayé òun níjó kánjúkú ọmọ nínà ìjà wẹ́rẹ́wẹ́rẹ́ ò nínà ìjà wàràwàrà àrídìínú rẹ̀ òdìdí bàkújẹ́ àwọn ọmọ olórí ire rẹ̀ wọ́n ní kí ọ wọ́n ní kí ọ wọ́n ní kí ọ bí ọlẹ́gbọ̀n fà ó wọ́n ní ìwọ tó sọ pé yìí ló ṣe tẹ ẹ̀mí lágbára Ọlọ́run mi wọ́n ti wá ní ìdúró ọdúnkọ ni pé èmi màá lọ lọ́pẹ́. Èmi máa lọ lọ́pẹ́ o, èmi lọ lọ́pẹ́, èmi máa lọ lọ́pẹ́ o, ẹ wá wòre bàbá, ẹ wá wòre ayé, èmi máa lọ lọ́pẹ́ o. Hallelujah. I appreciate this thing, but we want to call one of the children to give us a vote of thanks. Then we'll share the grace. Where is Sheung? Come and give us a vote of thanks. Come and thank people as we share the grace. Sheung, come. On behalf of Daddy Jonah and the family, we want to say a big thank you to everybody that is there. We pray that as you go, the Lord will be with you. And you will live more years in Jesus' name. Thank you. May the grace of our Lord Jesus Christ, the love of God, and the fellowship of the Holy Spirit rest and abide with us now and forevermore. Praise the Lord. Hallelujah.